Ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú àkókò yìí, a kú ìtẹ̀síwájú ọdún tí a wọnú ẹ̀ yìí. Iṣẹ́ ńkọ́, ẹ kú kó lè dáa tí à ń bá kiri, yóò yọrí sí rere o. Ọ̀rọ̀ ìrírí ti ìrọ̀lẹ́ yìí látẹnu alàgbà Débọ̀ Awẹ́ ti ẹ̀ka ìkànnì ẹ̀yà Yorùbá. Mo gbàdúrà lẹ́nìkọ̀ọ̀kan wa, àní rẹ́ni tó máa fa aṣọ iyì wa ya o. Ogun ayé kan ò ní faṣọ iyì wa ya o. Ogun èṣù ò ní faṣọ iyì wa ya o. Ọ̀rẹ́ yòówù ó jẹ́, ẹni yòówù ó jẹ́, ohunkóhun yòówù ó jẹ́ nínú ọdún tuntun kò ní fa aṣọ iyì wa ya. Aṣọ iyì wa kò ní di fífàya. Ohun kan ló ṣẹlẹ̀ látijọ́ nínú ìtàn kan. Àfọ̀n àti odídẹrẹ́. Odídẹrẹ́ jẹ́ ẹ̀dá tó lẹ́wà, tó ń wùyàn, tí gbogbo èèyàn sì ń dùn láti fẹ́. Àfọ̀n wá gbéra, ó lóun fẹ́ fẹ́ odídẹrẹ́, òun fẹ́ fi ṣe aya torí kó wu òun. Àwọn èèyàn sọ fún un pé kó má fẹ́ odídẹrẹ́, odídẹrẹ́ ò ṣe é fẹ́, ó lè gba aṣọ iyì lára rẹ̀. Àfọ̀n ní rárá, ó ní kí babaláwo bá ń dífá sí. Ṣé nígbà náà ohunkóhun tí èèyàn bá fẹ́ ṣe, wọ́n á béèrè lọ́wọ́ Ifá. Wọ́n sì dífá sí lóòótọ́. Ìgbà tí babaláwo máa sọ̀rọ̀, babaláwo ní kò ṣeé ṣe o kí Àfọ̀n kó fẹ́ odídẹrẹ́ gẹ́gẹ́ bí aya. Àfọ̀n bá ní ó dáa, tí ò bá ṣeé ṣe, kán tó bá wọn wò pé tóun bá sọ̀rọ̀ ṣé yóò gbà, torí pé àwọn gbajúmọ̀ ló máa ń wá odídẹrẹ́ wálé torí ẹwà tó ní. Àwọn babaláwo tún ki ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, wọ́n wọ́n bí wọ́n ṣe ń wọ́n, àwọn ní tó bá ti bá sọ̀rọ̀ yóò gbà. Àfọ̀n bá kọrí sí ilé odídẹrẹ́. Lédè kan ṣá, ó bá odídẹrẹ́ sọ̀rọ̀ pé òun fẹ́ fi ṣe aya. Odídẹrẹ́ gbà láti jẹ́ ìyàwó Àfọ̀n. Wọ́n ń bá a bọ̀ lẹ́yìn ìgbà tán ṣègbéyàwó tán. Ṣé ẹ sì mọ̀ pé ìwà ò ní fi oníwà sílẹ̀? Nígbà tó tó bí ọdún mélòó kan tí odídẹrẹ́ ti dé ilé Àfọ̀n, odídẹrẹ́ bá yọwọ́ irú èèyàn tó jẹ́, ló bá bẹ̀rẹ̀ sí hùwà bó ṣe ń hùwà. Kò sí owó lọ́wọ́ Àfọ̀n mọ́. Gbogbo nǹkan tí Àfọ̀n ní, odídẹrẹ́ ó ti bá ná. Bí Àfọ̀n bá jáde, kò sí nǹkan tó máa mú wálé mọ́. Àwọn èèyàn ti kúrò lẹ́yìn ẹ̀, àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀, nítorí wípé gbogbo nǹkan tí Àfọ̀n ní, odídẹrẹ́ ti gbà á. Ló wá yá, aṣọ kan wá wà tó jẹ́ aṣọ iyì lára Àfọ̀n. Ǹjẹ́ o kò wá sí nǹkan nílé mọ́ ni Àfọ̀n wá bá odídẹrẹ́ pé bó wà ní báyìí, kò mà sí nǹkan tí àwọn jẹ. Kó tó dìgbà yẹn, gbogbo àwọn ìyàwó tí odídẹrẹ́ bá lọ́wọ́ Àfọ̀n tó bá ń lé Àfọ̀n, odídẹrẹ́ ti lé wọn lọ. Wọ́n ti jà, oníkálukú ti bínú lọ. Ọ̀rọ̀ tí ò tó nǹkan tó yẹ kí Àfọ̀n kó pamọ́ra kò ní gbà, ó ṣáà lé àwọn ìyàwó yẹn lọ. Ni Àfọ̀n wá sọ pé kò sí ohun tí àwọn máa jẹ ńlé mọ́, kí ni káwọn ti wá ṣe? Ni odídẹrẹ́ wá sọ fún pé ṣèbó ní aṣọ kan tó wà ní àpótí tó máa ń wọ̀, kó lọ gbé aṣọ yẹn ta. Àfọ̀n wá ní aṣọ tóun ní, aṣọ gbajúmọ̀ tóun máa ń wọ̀, tó jẹ́ pé kò sí ìgbà tí òun máa wọ aṣọ gbajúmọ̀ yẹn tí òun ò ní bá ire pàdé, tí àwọn èèyàn ò ní táwọn lọ́rẹ, ni kóun lọ gbé tà. Pé àmọ̀ràn burúkú ni ìwọ odídẹrẹ́ ń fún yín o. Odídẹrẹ́ wá ní kí ló wá fẹ́ ṣe? Ìjà wá bẹ̀rẹ̀. Ó ní àfi tí Àfọ̀n bá lọ gbé aṣọ yẹn tà, kó ta aṣọ yẹn káwọn rí owó ná. Àfọ̀n náà kọ̀ jálẹ̀ pé rárá, òun ò lè ṣe aṣọ iyì òun kóun lọ gbé tà. Gbogbo àwọn èèyàn tí ìbá bò láṣìírí, gbogbo wọn ti lọ tán, oníkálukú ti bá ẹsẹ̀ sọ̀rọ̀. Bí ìjà ṣe dé láàrin Àfọ̀n àti odídẹrẹ́ nìyẹn.
bí ìjà ṣe dé láàrin àfọ̀n àti odídẹrẹ́ nìyẹn. ká tó wí ká tó fọ̀, odídẹrẹ́ bá kó ẹrù ẹ̀ ló bá lọ, ó wá ku àfọ̀n. àsìkò tí odídẹrẹ́ wá kúrò ní ọ̀dọ̀ àfọ̀n ni ojú àfọ̀n ṣẹ̀ṣẹ̀ wá là wípé jàǹbá burúkú ni odídẹrẹ́ wá ṣe fóun. ni àfọ̀n ṣẹ̀ wá rí mọ̀ pé gbogbo àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ tó súnmọ́ òun, àwọn ojúlùmọ̀ tí àwọn jọ máa ń bá àwọn jọ máa ń ṣeré, tó máa ń rí nǹkan gbà lọ́wọ́ wọn, ni odídẹrẹ́ ti lé lọ pátápátá. bí odídẹrẹ́ bó ṣe kó bá àfọ̀n nìyẹn. nígbà tó wá di ọjọ́ kan, odídẹrẹ́ ó wá wà lórí igi kan. bó ṣe wà ní orí igi yẹn ló wá ń rí àfọ̀n tó ń kọjá lọ tìrònú ló wá dó sórí igi yẹn, ló wá ń sọ fún àfọ̀n ní pé àfọ̀n, òun bá ọ kanlẹ̀ kẹ́rẹ́kẹ́kẹ́. àfọ̀n, òun bá ọ kanlẹ̀ kẹ́rẹ́kẹ́kẹ́. àfọ̀n, òun bá ọ kanlẹ̀ kẹ́rẹ́kẹ́kẹ́. bí ayé àfọ̀n bó ṣe polúkúrúmuṣu nìyẹn. ǹjẹ́ ìwọ ọ̀rẹ́ tí ò ń gbọ́ ìtàn yìí, ta ni odídẹrẹ́ tó fẹ́ fa aṣọ iyì ẹ̀ ya? ìyàwó ni, àbí ọkọ, àbí ọ̀rẹ́, àbí ojúlùmọ̀, àbí aládùúgbò, àbí alábàáṣiṣẹ́? ta ló fẹ́ fa aṣọ iyì rẹ ya? kí ni ìwọ pàápàá ń dọ́wọ́lé láti jẹ́ kí aṣọ iyì rẹ ó fàya? ìbá dáa kó o kọ́gbọ́n, kó o fi ìtàn yìí kọ́gbọ́n. a sọ fún àfọ̀n nígbà náà pé kó má fẹ́ odídẹrẹ́, torí pé odídẹrẹ́ máa ń gba aṣọ iyì lára èèyàn ni. ṣùgbọ́n àfọ̀n ò gbọ́. àfọ̀n ní dandan odídẹrẹ́ ló máa fẹ́. ó délẹ̀ tán, ojú àfọ̀n wá já. ìwọ náà ní ọdún bó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ọdún yìí, ohun gbogbo tó bá lè gba aṣọ iyì lára rẹ, dákun má dọ́wọ́ lé. ẹni yòówù tó bá lè gba aṣọ iyì tàbí tó fẹ́ gba aṣọ iyì lára rẹ, dákun dẹ̀yìn lẹ́yìn ẹ̀, padà lẹ́yìn ẹ̀, jẹ́ kí ó máa bá tirẹ̀ lọ. mo gbàdúrà lẹ́nì kọ̀ọ̀kan wa, aṣọ iyì wa nínú ọdún tuntun kò ní fàya o. aṣọ iyì tá a sì ń sọ yìí kì í ṣe aṣọ lásán o. wọ́n ní èèyàn láṣọ mi. bí mo bá bojú wẹ̀yìn tí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá, torí wípé èèyàn láṣọ mi. èèyàn ni aṣọ iyì èèyàn. èèyàn ló wà tí èèyàn fi ń jẹ́ èèyàn. inú àárín èèyàn lèèyàn ti ń jẹ́ èèyàn. èèyàn yìí jẹ́ èèyàn láàrin ẹranko. èèyàn yìí jẹ́ èèyàn láwùjọ ẹyẹ. àwùjọ èèyàn náà lèèyàn ti ń jẹ́ èèyàn. níbi àwùjọ yòówù tó o bá wà, ibi yòówù tó o bá wà, tó bá mọ̀ pé ẹnìkan wà ńbẹ̀ tó fẹ́ fa aṣọ iyì rẹ ya, dákun ya ẹni náà sílẹ̀, kó má ṣe kó bá ọ, kó má gba aṣọ iyì lára rẹ. mo gbàdúrà aṣọ iyì wa kò ní di fífàya o. aṣọ iyì wa kò ní polúkúrúmuṣu mọ́ wa lọ́wọ́ o. a ò ní gba aṣọ iyì wa lọ́wọ́ wa o. ó tán lẹ́nu o, ó kù níkù o. ó dàbọ̀.